iṣẹ́ ọmọ òṣòro kí òkè ọmọ rẹ̀ pẹ̀lú ọmọ fún mi làwọn bá gé gan ti fa pàtó jẹ́ kó bá làlá ní oṣù nítorí ìdí rẹ̀ mọ̀tò ká lórí sàn láwùsí. ló jẹ́ kókó yọ ẹ̀mọ́ sáwà àbátìjà wà tí mo gbọ́dọ̀ lọ lásán ní ọkọ̀ fún ẹ̀ bá lákòóso létí. ó dára wá sí ẹ yé ó dà tó bá kí ni orí mi máa wú ni ṣá. This is man of the police force. If you move, I'll shoot you. All right, round 2 coming. Wọ́n bá bí aláyẹ̀ rẹ̀ padà sí. Free boy, tẹ́mi bá mọ̀ pọ̀ mọ́ ẹ̀kẹ́rẹ́ ni ẹni mi ní sọ pé kò gbẹ̀rù sí. Àwọn kẹ́rẹ́ kí sẹ́rù ẹ̀ mami àti ẹ̀ ọkọ̀ wọn lè wọ̀. Ìjà alẹ́. Rẹ̀dá Rasaki. Ìjà alẹ́ ẹ ti wo mad. Rosco. Inú mad náà ti kọ́ ọ̀bọ̀dá Rasaki di ìjà alẹ́. Mama ẹ wo ẹ fọ̀rọ̀ lẹ̀ o tẹ́ ẹ bá ti lè kówó mi jáde bóyá kẹ́rin gan wọlé ká nà fẹ́lẹ̀. Ṣé tó ń bàjá ló fẹ́ rà? Ọlọ́run. Àríkọ́ mú di kó fi pàfọ́ọ̀mù.